I'm
I'm going to go to the hospital.
ẹwà sọrọ yìí mo bá tẹ̀ máa wá sí mo bá ti sọ kálẹ̀ ní rojú bá ń se kẹ̀kẹ́ ọmọ kú wọ́n máa lọ lẹ́yìn ìyá wa ìyá rẹ̀ èyí ṣe alájà wa sùnmọ́ ọdún ọlá ọlọ́run abibẹ ọlọ́run.
ماسكها الحاج اصلا وقاله Thank you.
Allah.
Emi jo jara, kama ya, emi hoku kuru.
noara bi o ti awa go go to ko noara ta pe o era me te tana era mi tin bela e go kon be mi wa ju ara o mi ma awa ko si noara o di me ji o di wa ko la o di ma ta wa ya za alura ka مرحبا بالنبي الصالح ولا الصالح
فقال موسى عليه السلام في جوابه موسى ما
Yeah.